السلام عليكم ورحمة الله تعالى وبركاته. إن الحمد لله نحمده ونستعينه àlẹ́mìn nítorí pé tí ọlọ́run ọba tí ó bá dá wa tó ṣẹ́ wa kò di èní àní ní grace àdẹ̀ní ní opportunity láti lè wà láyé mọ́ àwa náà ti wà lẹ́nu ẹni tó máa sọ fún mi pé báyìí ṣùgbọ́n ọba tí ò ṣe bẹ́ẹ̀ fún wa tó dá wa síde ní ọba náà ní àdúpẹ́ fún alhamdulillahi rabbil alamin. èmi àbúrò yín ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín Abdullahi Babatunde èmi náà ni mo wà ní ìjókòó lẹ́ni tí mo anchor program náà lórí ètò wa ètò Dekapo Connect. ọlọ́run ọba aláàánú tó ṣe gúúpù tàwa báyìí ọba náà ni àdúpẹ́ fún wa wábẹ́ ọlọ́run ọba náà kọ́lọ́ má jẹ́ kí ètò náà kọ́lọ́ má jẹ́ wálé láéláé. gúúpù wa náà abẹ́ ọlọ́run ọba jẹ́ kó máa lọ sókè sí ní ti dáadáa jù báyìí lọ. gbogbo àwọn tó wá ṣe agbátẹrù ètò náà tó fi ń rí báyìí abẹ́ ọlọ́run ọba aláàánú oore ayé àtàlẹ́kìyàmọ̀ kọ́lọ́ bàbá ṣe fún wọn. ọba tí ó ní àánú lọ́dọ̀ kọ́lọ́ bàbá ṣàánú wọn lọ. gbogbo ibi tó ti wá ń mú owó náà tó fi ń ṣe ètò náà kọ́lọ́ má jẹ́ ó bàjẹ́ ọlọ́run. àánú ọlọ́run ọba máa jọ wọn lórí wọn lọ. ọlọ́run má jẹ́ kó wá ṣiṣẹ́ láéláé. wala hawla wala quwwa illa billahi aliyyil azim. Mainly the program is meant for both Muslim and Christian. It's not basically for Muslim alone. We are all members of the great group Dekapo Connect. Our bell along over lead gbogbo wa through Allah. And the program here today, it is called Ramadan Dekapo Program. Gbogbo wa náà ni aláǹfààní láti participate gẹ́gẹ́ bí a ṣe wí. The agenda for the program, it's mainly on enlightenment, on Islam and other things around the world entirely. Àwa bẹ̀ Ọlọ́run ọba tí ó láàánú ẹ̀ kọ́lọ́n kó ṣàánú Ọlọ́run. Ọba tí ó ń kọ́ àdámọ̀ ṣe kọ́lọ́n kó kọ́ gbọ́ àmọ́ ṣe Ọlọ́run. Program wa a máa ní lectures, brief lectures nítorí àsìkò. Bákan náà, a máa ní ìgbàláyè fún àwọn èèyàn láti lè pè wọlé. Gbogbo ẹni tọ́lọ́mọba wa kádàrá bó pè wọlé that is lucky to call in such person tó bá ti get the answer our question. Àwa náà ní nǹkan tí àwa náà máa ṣe fún. Àwa bẹ̀ Ọlọ́run bàbá tààlà. A fẹ́ bẹ̀rẹ̀ ètò náà pẹ̀lú bismillah kọ́lọ́n jẹ́ àparí pẹ̀lú alhamdulillah. Ọba tó jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí kọ́lọ́n má jẹ́ kí eléyìí kọ́lọ́n má ṣe lópin ètò fún Ọlọ́run. Kọ́lọ́n bá ṣe wá bẹ̀rẹ̀ náà kọ́lọ́n jọ kọ́lọ́n tún gbà wá láyé jù báyìí lọ ní ti dáadáa ní Ọlọ́run. Kọ́lọ́n máa jà dúró sójú kan lọ. Kọ́lọ́n máa jà takú sójú kan lọ. Kọ́lọ́n jẹ́ ká máa pèpè sí ti dáadáa ní. Wala hawla wala quwwa illa billahi aliyyil azim. All because of time, we have to make it brief and short because today is the first day. Inshallah. And now nífẹ̀ẹ́ nǹkan tí mo já sí pé a máa wá dilé ara wa púpọ̀ nítorí pé púpọ̀ àwọn èèyàn náà lọ ìfẹ́ lọ ṣínú. Púpọ̀ àwọn èèyàn náà dẹ̀ ní ọmọ atún nìkan míì àbí nǹkan kejì tó fẹ́ ṣe. A kò máa rán wa ara létí Ọlọ́run ọba tí ọlá ẹ̀ ga jùlọ. Ó sọ nínú Al-Qur'an. Ó sọ fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam nínú Al-Quran, because when we look at it, we are in the month of Ramadan, and gbogbo náà la mọ̀ pé púpọ̀ àwọn èèyàn à ń gbàwẹ̀ lọ́wọ́. Àwẹ̀ náà àwa gbà nítorí nǹkan kan àyàfi nítorí t'Ọlọ́run. Akọ̀fẹ́fẹ́ lẹ́ẹ̀ka fi ṣe introduction ká dẹ̀ lè mọ purpose nǹkan tí a fi ń gbà àwẹ̀ nítorí àsìkò wa. Ọlọ́run ọba tí ọlá ẹ̀ ga jùlọ ń sọ nínú Quran 2, that's Surat al-Baqarah. Ọlọ́run ọba ó ní èrè ànábì sallallahu alayhi wa sallam sọ fún àwọn àlèhùnmọ̀ the believers, sọ fún wọn pé ya ayyuhalladhina amanu kutiba alaykum siyam kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run ọba tọ́lá ẹ̀ka jùlọ ó sọ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ìrìn ànábì sọ fún àwọn tó já àlè ọmọ ẹ̀, àwọn tó já sí mọ́ believe nínú wa prophet tó dẹ̀ believe nínú end of the day, wípé Ramadan tí mo ṣe yìí mo ṣe ní ọ̀ranyàn lẹ́yìn lórí ni, it is mandatory on we Ummah. Ramadan is not meant for playing. Ọlọ́run ọba òṣèlú tó bá wish, Ọlọ́run ọba ní la'allakum tattaqun, and it is strictly for the taqwa, that's the fearness of Allah. We are not fasting basically because of anything than the taqwa, than the fearness of Allah, and whosoever fears Allah will be more rewarded. Nítorí gbogbo nǹkan tí wọ́n lè ba àwẹ̀ wa jẹ́, Ọlọ́run ọba ní ká jìnnà sí, all because of time and nífẹ̀ẹ́ pẹ́, but Ọlọ́run ọba pé gẹ́gẹ́ sọ fún Ànábì pé ìrẹ́ Ànábì sallallahu alayhi wa sallam, àwẹ̀ yìí kò ń ṣe pé wọ́n nìkan ló kọ́ gbà o, a ti ṣe kama kutiba alal ladina min qablikum, gẹ́gẹ́ bí a ṣe ṣe fún àwọn tó ṣíwájú ẹ̀, and those before you, all prophets sallallahu alayhi wa sallam. We have texted them, we have mandated them to fast in the month of Ramadan, and the month of Ramadan is a special month for you, Prophet Muhammad. Enjoy your people, enjoy your ulama, enjoy your followers to follow you, to follow your footsteps, to take part in fasting, because whosoever that is fasting will surely be sincere with Allah. Even whether you are a Christian or you are a Muslim, you have that fairness, you have that taqwa. Those things are what Almighty Allah is trying to prescribe in the Holy Quran. The deeds we should have the fairness of Allah. That's la'allakum tattaqun. Ọlọ́run bá wa ní agbàwẹ̀ náà nítorí kíni, nítorí bẹ̀rù Ọlọ́run ọba. Ọlọ́run ọba wa ṣe àwẹ̀ náà kò ṣe ní pé tó bá ti gbà á má gbà á lọ fún maybe Ramadan to Ramadan. Ọlọ́run ọba ò ṣe bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run ṣe àwẹ̀ náà ní within a month for us, just a month. Lọ́lọ́run ọba fi ní kí a gbà àwẹ̀ náà. Sábà wá gbà àwẹ̀ náà, oore pọ̀ nínú àwẹ̀ náà. Ọlọ́run bá wa sọ ẹni tó bá rẹ̀ nínú wa, àbí nítorí àsìkò, àbí ẹni tó já sí pé ó rẹ̀, àbí ẹni tó fẹ́ lọ sí journey. Ọlọ́run ọba ní fahidatun min hayyamin ukhra, within the days of your sickness or within the days of your journey. Ọlọ́run ọba fún wa ní privilege láti lè fi àwẹ̀ náà lẹ̀ níbẹ̀ ká máa gbà. Gbogbo ilé Ànábì wa Muhammad bákan náà sallallahu alayhi wa sallam ó kọ́ wa nínú Ramadan pé gbogbo ẹni tó bá ń gbààwẹ̀ láyé kò gbọ́dọ̀ sọ̀sọ́kùsọ̀, kò gbọ́dọ̀ báyàn jà, kò gbọ́dọ̀ báyàn bínú. Tó bá wá fẹ́ ṣe gbogbo ilé, Ànábì ní sọ fún wọn pé fali yasumuhu inni sa'imun, èmi mò ń gbààwẹ̀, èmi mò ń gbààwẹ̀. Kẹ́lẹ́ jẹ́ brief lectures fún wa nípa Ramadan nítorí gba ìṣẹ̀bẹ̀rẹ̀ náà dẹ̀ nífẹ̀ẹ́ dá àwọn èèyàn dúró àtẹ̀gbà wọn most ẹ̀yin tẹ́ jẹ́ ìyá wa nínú ilé ẹ máa fẹ́ ṣe oúnjẹ fún àwọn bàbá wa ẹ̀dẹ̀ wọ́n bá wọ ọkùnrin dẹ̀ àwọn oúnjẹ ṣe ló wá ti di náà rẹ̀ bá ẹ̀fẹ́ wa gbogbo padà lè fi ṣe ló wá ti di oúnjẹ wa ẹ mọ̀ bẹ́ẹ̀ ti máa ń fún wa pọ̀ nífẹ̀ẹ́ náà dẹ̀ nífẹ̀ẹ́ kẹ̀ṣẹ̀ wa àwa ló ń dẹ̀ nífẹ̀ẹ́ ṣẹ́yìn àwọn máa brief election yẹn a máa dá dúró báyìí nítorí Ramadan wàkúrò kọ́lá azza astaghfirullah innallaha ghafurur rahim. Gbogbo ẹni tó bá fẹ́ pè wọlé a fún wọn ní àǹfààní láti pè wọlé, ṣùgbọ́n these are the rules. Ẹni tó bá fẹ́ pè wọlé nítorí Ọlọ́run àti Ànábì Muhammad, please try to tell us the name, either the name you use in the capo. It will be more preferable to use the name you are using within the group so that it will give us the privilege and better understand to
to identify you properly. Kò ní sí pé màmá wa mi tàtí ẹ̀ nínú tàtí ẹ̀ bọ̀ tó bá ti mọ̀ bí a ẹni báyìí nínú ẹgbẹ́ wa máa bí ọ ṣé wọ̀ ni àwa ẹ̀ ó máa wí bẹ́ẹ̀. وأقول قولي هذا أستغفر الله إن الله غفور رحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Tí ẹni tó bá fẹ́ pè wọlé nísìn ó lè pè wọlé, the line is open. Nọ́mbà tí ẹ máa wá pè wá sí òun náà ni 070 40 54 28 66. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Adisa Khadijat. Oritoke Omotolani. Allah Akbar. You are the first caller on the program. Wow. Alhamdulillah Rabbil Alamin. Ẹ̀kọ́ oríire náà fẹ́ iná ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ pè wá wọlé nínú ètò wa ètò ìgbàgbọ́. A ní question bíi mélòó kan bíi which is I have about 1 to 15 questions here and the debate bá a dáhùn bóyá mẹ́ta nínú ẹ̀. Debate bá a dáhùn mẹ́ta nínú ẹ̀ dáadáa. Pẹ̀lú gbọ́nà iná tọ́ sí ẹ̀bùn wa nígbà tí àkọ́kọ́ jẹ́ ní àkọ́kọ́ either you get it right or you get it wrong. Ẹ máa gbẹ̀bùn because ẹ̀yin lẹ́ni àkọ́kọ́. Allah Akbar for that. Please, I have 1 to 15 questions here. Please, pick up a number. Question 12. Question 12. Allah Akbar. Gẹ́gẹ́ bí àwọn elétò wọn, wọ́n ti ní ká má jẹ́ gẹ́rù báyìí. Ẹ máa ẹ̀fọ̀kànbalẹ̀ ẹ̀mí báyà yìí ti ń já mi tẹ̀wà bọ́ ẹ̀fọ̀kànbalẹ̀. Èmi náà bí wà mo relax dáadáa ni. I know you can see me live and direct. Yeah. Alhamdulillah for that. Ẹ wá bẹ̀ mí relax, mi tún rẹ́rìn pàápàá. Ẹ̀yin náà ẹ̀fọ̀ abalẹ̀ ẹ̀ relax ẹ̀ dẹ̀ máa rẹ́rìn yín dáadáa. Kò sí nǹkan kan bẹ̀, kò sí bẹ̀rù bẹ̀. The question 12 goes like this. The Prophet Muhammad sallallahu alaihi wasallam migration from Mecca to Medina was called what? Hello? Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó migrate láti Mecca lọ sí ìlú Medina. Ìrìn tó ń rìn yàn àbí ní àjò tó ń yàn àbí nǹkan tó lọ ṣe yẹn kí là ń pè? Hello. Ìjìrà. Ìjìrà ẹ̀ṣọ́. Ṣẹ̀ṣọ́ dáadáa. Àbọ̀ sọ fún yín. Ìjìrà. Allahu Akbar. Another question. Another question. Another number. Every number. Every number. Question 2. Allahu Akbar. Can you please tell me the two differences between Eid and Jumat? Because no one people should be there and kill that. Abi? Abi I can kill. Jumat. Yeah, it's just the two differences between them. People more yàtọ̀ sí àwọn láàrin Jumat àti Eid. Kí ni nǹkan tó tẹ̀ fún àwọn yàtọ̀? Kutuba. Kutuba is meant for what? Because the magic kutuba, méjèèjì ló ní kutuba, because there's a kutuba before Jumat, which comprises, which represents the two first salat instead of Jumat, and it also it has kutuba. No, tí wọ́n bí yẹn ni. Oya, máa gbìyànjú nìṣó. Alájà Khadija, are you with me? Are you with me?
Khadija ti kó lórí ètò àti fún lẹ́mí lọ́pọ̀ títí. Assalamu alaikum warahmatullahi. Okay. Al-Aja Khadija, being the first caller on the program. Ẹ̀yin lẹ ní lọ́gìjì rẹ̀ ẹ gbà béèrè pẹ̀lẹ́ abẹ́ kó gbogbo gift wà lọ kí ni kì í ṣe báyìí ó dàbí màá tọ́jú ẹyọ kan sínú ilé àbí kí n tọ́jú ẹyọ kan fún the Capo Foundation kí ni kì í ṣe ooo bọ́ gẹ́gẹ́ bí a ṣe promise pípẹ́ ẹ̀yin náà ni being the first caller láti ọ̀dọ̀ Mr. Lanre Sulaiman a máa fún yín ní sẹ̀mó láti ọ̀dọ̀ Mr. Lanre Sulaiman ẹ máa take gift sẹ̀mó lina lọ́tọ̀dọ̀ wa ọ̀nìwẹ̀ oyin tó da ló ń jẹ́ bẹ́ẹ̀ ok ẹ máa gbà yẹn láti ọ̀dọ̀ Princess Adébánjọ Títílọpẹ́ a máa fún yín ní custard ike kan Alfred J. Bákan náà láti ọ̀dọ̀ Mr. Chuks ìbápẹ́jẹ́ first caller lẹ́sẹ̀ ní opportunity o wọ́n gbogbo ẹ̀bùn wa náà lè rẹ̀ jẹ́ bẹ́ẹ̀ because you just got one question out of the three but being the first caller you are having the privilege to win so many things o ní opportunity púpọ̀ ọlọ́run àjẹká náà lè máa ṣe kòńgẹ́ oore kò ní jẹ́ yìí nìkan látọ̀dọ̀ Mr. Chuks a máa fún yín ní spaghetti ẹyọ kan ok spaghetti a máa fún wọn ní méjì bákan náà láti the Capo Foundation a máa fún yín ní Dano milk bákan náà a máa fún yín ní sugar àti bákan náà ẹ tún máa gba ẹ̀bùn Milo àdèmọ̀ bóyá ti ta Khadija bóyá ní fìlà báyìí but bákan náà tó gbà ní ilé ẹ̀kọ́ pè wọlé ẹ̀bùn yìí sì ń lọ náà ni ọlọ́run bá sísá Khadija ti ṣàwẹ̀ pẹ̀lú ọ̀hún ẹ má rọrùn má wálé ìwájọ a máa fún bákan náà a máa fún yín ní Indomie Sister Khadija tẹ́ bá ṣe ní àǹfààní láti máa wò mí being the first caller a máa fún yín bákan náà ní ẹ̀bùn Indomie àti fìlà di Capo ẹyọ kan gbogbo àwọn tó bá fún yín lélẹ̀ ẹ̀yin náà má gbàgbé láti fi àdúrà ránṣẹ́ sí wọn kí Ọlọ́run ọba kó jọ náà kí ó bọ̀ tún máa ṣàánú wọn Assalamu alaikum. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ̀jẹ̀ tá mo ń bá sọ̀rọ̀. Hello. Taiwo Alimat. Taiwo Alimat. Tó kọ̀ọ̀kan lọ nílé Capo náà nìyẹn. Bẹ́ẹ̀ni sà. Ok, alhamdulillahi rabbil alamin. Ẹ káàbọ̀ sí ètò wa. Yes sà. Ó tẹ̀ ta Mùsùlùmí náà iná. Bẹ́ẹ̀ni sà. Tó ń lọ dáadáa ṣáyé àwọn dáàdì náà ẹ̀dẹ̀ ń tọ́jú wọn àti gbára lé wọn. Alhamdulillah. Wọ́n túbọ̀ máa ń ran gbogbo wa lọ́wọ́. Alhamdulillah ya Allah. I have about 14 questions here with me. Aside from Western 13 that has been picked, you have, aside from 13, I still have 1 to 15 here. Okay sir. Okay, please pick up a number. Number 10. Number 10. Wow. Shall I go that John? No sir. But the man will question 10 now. What is the other name for Quran? Sir? What is the other name for Quran? Oh, for me, we'll actually put Quran. Yes, that was Quran. Al-Kitab. Al-Kitab. Al-Kitab what? Okay. What's it mean?
No, sir. Okay. It is called Kitabullah. Okay, Kitabullah. Anu. Alhamdulillah. The Quran, Almighty Allah revealed the Quran, learn from Niger Cafe. There is nothing to intercept within the Quran. Because what in the Quran about that, you see that, and it's one who put in it. But now you can put them in the it is a guidance. Yeah, that's really one of, yeah. Alhamdulillah. Any other Yeah, question? Alhamdulillah. No, sir. Every number me. Number one. Number one. Allah Akbar. I want to be a Mokon. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa Ìyẹn wọ́n tó sallam. ọmọkùnrin but ó kú níjọ Iléyá kí ló kọ ọmọ náà. Yes, tó fà á tábà bíbi ṣe ìtàkùnbé kátó mọ̀ kábàárà ìtàkùnbé kátó lè rọ ọmọ ẹlẹ́mìí ṣe kí ló kọ ọmọ náà. Ìwọ́n ọmọkùnrin ànábì. Má Ọmọkùnrin ànábì. jẹ́ tó kú níjọ Iléyá. Ọmọkùnrin ànábì. Ẹ tó kú níjọ Iléyá. Bẹ́ẹ̀ni. Ó jẹ́ ẹmú mi ẹ má jẹ́ ń dásìkò mi bí o. Okay, question number. Last question. Question number 12. number 12. Okay, question number 12. Àwọn ti mú yẹn mi sọ fún bá ti mú number 12. Okay. Which number is available again? Yeah, it's number 12 and number 10. Gbogbo àwọn tó kù sí wà available. Okay. Then number 8. Number 8. Ó tẹ̀ dáa alájà nìyẹn kó máa ń kírun. Salatul Fajr was normally observed at what time? Wọ́n máa ń pè wọ́n yẹn ní wákàtí ní Fajr. That's Salatul Fajr. Ìgbà wo ló máa ń kírun yẹn gangan? Salatul Fajr. Àbí rọ́kàtí ní Fajr. Wọ́n máa ń pè ní rákàtí ní Fajr. Ẹ̀jẹ̀ pé Yorùbá wọ́n máa ní rákàtí ní Fajr. Àsìkò wo la máa ń kí? Lẹ́bàá mọ̀ wá fún yín lẹ́sọ̀. Ẹ gbọ́ ni mo tún ṣe pé àárọ̀ làgbé mélòó. No, 5:30. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Adúpẹ́ fún Ọlọ́run. Nítorí àsìkò. Alhamdulillah. Ó yá ẹ tún gbìyànjú mẹ́yàn kan sẹ́mẹ́yàn kan. Question number 7. Question Number number 7. 7. Èyí bá bàjẹ́ àbí ẹ̀mọ̀ à ń kírun lọ́wọ́ sí i. Mo fẹ́ kí Salatul Maghrib. Ṣé ń gbọ́ mi? Mo fẹ́ kí Salatul Maghrib. Mo wá ẹmọ mẹ́rákà mẹ́ta ni. Yes, sir. Ìgbà tí mo wá lórí rákà ẹlẹ́gẹ̀ẹ́jì mo ti jókòó mo ti wá ṣe àdáyà mo ti wá dìde padà. Mínísítà tó wá jókòó ní rákà ìrún ẹlẹ́gẹ̀ẹ́ta yẹn mo wá dìde padà. Mo bí edide bẹ́ẹ̀ mo wá rántí kí ló máa ń pe àwọn nǹkan tó fi ń tún yẹn ṣe. Ẹ̀wọ̀n mi jẹ́ ẹ̀kọ́ ní méjì ni ẹ̀wọ̀n ẹ̀kọ́ ní méjì tẹ́ bá ti mú ẹ̀kọ́ ní méjèèjì. Ẹ̀fẹ̀ Nàìjíríà dáadáa nígbà ní kọ́bùlì àti bẹ́ẹ̀ni kọ́bùlà that is before tí mo bá bá jẹ́ ẹ̀yẹn lọ pé bẹ́ẹ̀ bọ̀ bákàdà yẹn ní káfà yeah. Ẹ try before. I'm just starting my Láti ọ̀dọ̀ Mr. Lanre Sulaiman wọ́n ní ká fún yín ní sẹ̀mó. Alhamdulillah. Bọ̀dá bá ti Allahu Akbar. Láti a máa fún yín ní sẹ̀mó ẹyọkùn. Bákan náà láti ọ̀dọ̀ Princess Adébánjọ Tèmítọ́pẹ́ wọ́n ní ká fún yín ní custard. Allahu Akbar. Alhamdulillah. Bákan náà láti ọ̀dọ̀ Mr. Jude wọ́n ní ká fún yín ní spaghetti méjì. Allahu Akbar. Ṣé ẹ̀ka àwọn ẹ̀wù yín dáadáa? Ṣé ẹ̀ka àwọn ẹ̀wù yín dáadáa? No, mo ti ní online lọ́sẹ̀. Okay, alhamdulillah. Bákan náà látọ̀dọ̀ Dikapo Foundation wọ́n ní ká fún yín ní mílò. Ṣé ń gbọ́? Mílò. Bákan náà wọ́n fún yín ní ṣúgà.
máa fún ní ṣúgà. Alhamdulillah. Bákan náà a máa fún ní milk. Alhamdulillah. Dánú milk. Allah A Akbar. máa fún yín. Bákan náà ẹ máa gba òróró king. Pure vegetable oil. Allah Akbar. Ẹ jẹ́ bèèrè lọ́wọ́ yín ṣé ẹ ní fìlà dìkàpọ̀? Sir. Ṣé ẹ ní fìlà dìkàpọ̀ correct? No, I'm just a new member. Allah, but being that a new member, you are entitled to a cap of the capo. The capo, that I want the capo foundation on the capo. Being a new member, the capo admin, I want the capo in the field. Bákan náà, a máa tún fún yín ní ẹ̀bùn báàlì yín lórí kọ. Ìgbà tó wá ṣe lé iná, ẹ̀yin náà máa gbàgbé láti lè bá wa fi àdúrà ránṣẹ́ sí wọn. Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́. Mo fẹ́ fẹ́ wọn, Ọlọ́run á bá mi fẹ́. Lọ́lá táwọ́lá ọ̀la púpọ̀ fún ọkọ̀ náà, Ọlọ́run á bá mi fọ́ fún ọ. Adẹ̀lẹ̀ àṣẹ. Salaam alaikum. Alájà Mọ́túnráyọ̀ ṣe ti máa bọ̀ nílé ìwé tó yàgbẹ́ ẹ̀jẹ̀ jọ́ ìwá sí. Àjọbẹ̀rẹ̀ náà ṣe é ṣàkíyè alájà láwọn ọkọ̀ yẹn pé ṣùgbọ́n Ọlọ́run ṣàpàyè pé ní ara yìí. Ọ̀sán ọkọ̀ ẹ̀yìn náà tí wọ́n ń gbẹ̀ wọlé náà nìyẹn. Ẹ̀yìn náà nọ́mbà kan ilé kí a tó máa lọ nítorí àsìkò. Ó yá, a ní number 1 to 6 already. We have number 8. We have number 14. I have number 15, 12 and 11. Ever move our number. Number 8. Number 8. I want to know number 8. Okay, number 8. Ever any number 8. So that want to know number 8. Okay. 11. Okay. Kí ni wọ́n ti ìjọba lẹ́nu jẹ́ ìgbọ́ pẹ́tẹ́ ó sì kú gan-an. Wọ́n ní kí ni ọ̀nà tí ó dáa jù láti lè máa fi rántí Ọlọ́run. Ọlọ́run bá sọ pé ká máa rántí òun tú nǹkan kan tó dáa jù kí nìkan náà. Allahu Akbar, Ọlọ́run ní Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Bẹ́ẹ̀ ni nǹkan tọ́lọ́run bá wí náà nìyẹn. Ọlọ́run bá ní faqimu salata lis-zikr. Allahu Akbar, Allahu Akbar, alájà. Bóyá mo ń gbádùn yẹn mú náà question mi. Number 15. Allahu Akbar. The first person to accept Islam is who? Yeah, jẹ́jẹ́ àwọn kọ́dọ̀kọ́ gba Islam. Ìyàwó ànábì ni Khadija kọ̀. Khadija wà pẹ̀lú ànábì wọn kọ́kọ́ gba Islam. Ẹ̀fọ́ bá ra ilé ànábì gangan tímọ́tímọ́ nìyẹn. Ó dàbí apàdà ànábì. Èèyàn kan ló kọ́kọ́ gbà nínú àwọn kàlífà. Èmi ra ẹ̀ tí ni màá gbẹ́sìpò fún iṣẹ́ sìpò dáa. Nínú àwọn kàlífà ànábì lẹ́ni náà wà. Àwọn méjì wò ó yá. Okay, tá làgbà tá lọ́mọdé. Abubakar yẹn gbọ̀ngàn mo bèèrè òun ní ẹni tó kó gbà fánàbí sallallahu alaihi wasallam Abubakar Siddiq. Allahu Akbar. Alájà ẹ̀ ń ṣọ̀gbà lẹ́nu kí ó dáadáa nìyẹn o. Ẹ lọ gidi. Allahu Akbar, Allahu Akbar. Ó yẹ tún mú kàn sí kalẹ̀. Àwọn yìí ní question number 13. As you need number 1, 2, 3, 4, 5, 6. Number 3. Ẹjọ́ ṣe lè dárúkọ ọmọ Ànábì sallallahu alaihi wasallam ọmọkùnrin àtàwọn ọmọbìnrin ẹ̀.
cousin Allah akbar ẹsẹ̀ dáwọ́ ó múlò kò zún ní àwọn èèyàn tiẹ̀ dábàá mọ̀ ẹgbẹ́ mọ̀ yẹn àwọn ojú ọ̀bẹ lọ ní kéwù orúkọ yín nìyẹn Allah akbar orúkọ yín ni ó múlò kò zún ọmọ anábì nìyẹn Muhammad ní dáàdi yóò máa jẹ́ nìyẹn Allah akbar èmi náà bímọ tí ń sọ ní Muhammad ṣé bá Abdullahi lèmi náà ó yẹ ẹ tún fún mi bí abi méjì sí ẹ tún gbogbo lórí bi Fatima ok Ibrahim kò ní ìdí ẹwọ ẹtì ó kẹ ẹdí ayọ ọkọ ẹ ẹtì sẹ ẹyọ kan sí. Allahu akbar alhamdulilah rabbil alamin adúpẹ́ fún àyè kọ́kọ́ ti gbọ́ náà bá tóbi fún ara yìí láì tí báyìí gbọ́ náà bá tóbi dá pé wọ́n bá alájà mo tó yáyọ àtúndì ẹ lọ lè kéwòn tó tóbi dáadé kí wọ́n lọ lè kéwòn ẹ wípé ìsáfù Allahu akbar kó ní dáná nìyẹn láti ọ̀dọ̀ Mr. Lanre Sulaiman ẹ máa gba àṣẹ mọ́ odindi fún ṣé àwọn mi lórí program báyìí ṣé àwọn ẹwà lórí program ẹ ń wò mí báyìí ẹ bẹ́ẹ̀ tẹ ẹ̀bùn mi ẹ má wọrí ẹ ń gba tẹ̀mú kan báyìí ok mo tún ráyọ Àdùnní Badmus Ali ok ní orúkọ yín mo tún ráyọ Àdùnní Badmus Ali ok bákan náà ẹ máa gba sẹ̀mú ẹyọ kan níbi bí láti ọ̀dọ̀ Mr. Lanre Sulaiman ẹ máa bá àfàdé àránṣẹ́ sí wọn nítorí tó gbogbo tó ti mú kọ́lọ̀ má jò tán bákan náà Princess Adébánjọ Títílọpẹ́ ẹ máa gba odindi custard fún Allahumma amin bákan náà láti ọ̀dọ̀ Mr. Chuks ẹ máa gba spaghetti méjì Allahu akbar Ọlọ́run ọba nìkẹ́ dúpẹ́ bákan náà nìkẹ́ dẹ̀ máa bá dúpẹ́ fún àwọn tó ń ṣe ètò wa látọ̀dọ̀ dìkàpó níbàjẹ́ àmì pẹ̀tẹ̀ sọ pé dìkàpó níbàjẹ́ ẹ tún jẹ́ odindi ẹ̀fọ́ mọ̀kánù alẹ́ agbéga títí láíláí Ọlọ́run máa ṣe fún ẹnìkan kọ́ wa táwa ní dìkàpó náà àtàwọn tó ti máa ń fún wa ẹ máa gba Kings òróró Kings ẹ máa gba bákan náà a máa fún yín ní pálí Indomie odindi kan láti dìkàpó foundation inshallah torí àsìkò ẹ máa gba mílò náà odindi kan ẹ máa gba mílòkè dánù ẹ máa gba ṣúgà bákan náà ẹ máa gba ṣúgà ẹ jọ ṣe ní wristband dìkàpó wristband tá a máa ń lò sọ̀rọ̀ báyìí lóko kí ni lóko àṣẹ ní ẹ ní ìjà àwọn dìkàpó àti wọn lè gbé fún yín kẹlẹ máa fi kálẹ mọ pé àdìkàpó kò ń ṣe ẹgbẹ́ lásán o kò ń ṣe ẹgbẹ́ mi kakọ máa ṣé ẹ̀jẹ̀ wá ní mẹ́mbà náà mẹ́tì wá bẹ̀ ti pẹ́ ẹ̀ṣẹ̀ ní fìlà ní ẹ má wọrí dìkàpó foundation wọn ní ká dìkàpó àti wọn ní ká fún inú odindi fìlà kọ odindi ni ògùn ń ṣèdájì fìlà o tẹ bá dé gan ó nókùn lẹ́yìn tẹ́lẹ̀ fi ṣe tó máa fi dé sáìsì orí yẹn kò ní kéré fún yín national ẹ ní ìdájọ ẹ má wọ ẹ yìí dìkàpó admin Ọlọ́run máa ṣètò ẹ náà fi yan Ọlọ́run ṣe fún ọwọ́ o ẹ bá bá a máa ṣàdúrà fún gbogbo ibi tó ti mú kọ́lọ̀ máa jò tán àlékún orí ayé àtàlùkì àmọ́ kọ́lọ̀ bá a ṣe fún wọn. Allahumma amin illa billahi aliyil azim ẹ ṣeun púpọ̀ sàlámù alẹ́ ẹ bá fẹ́ lómi láyé ẹ bá fẹ́ lómi láyé nítorí àsìkò. Hello, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Naam. Hello. Hello. Can you hear me? Okay. Alhamdulillah rabbil alamin. Kí ló kọ yín?
Ọlá Fred. Okay, Fred. Ṣé Muslim ló nàbí Christian? Muslim. Okay, làwọn alájẹ ó kọ́ ọ lẹ́ lóde kàpó. Ó kọ́ ọ lẹ́ lóde kàpó. Okay, Ọlá Pride. Okay, kò sí wàhálà. Ọlá náà ní di nǹkan tí ò ní jẹ ọlá mọ́ láíláí. Ọlá àti ọkọ lánàá máa gùn kèsì. I have some questions left here. Okay, can you please pick up the number? I have question number 1. I want to pick question number 1. I have 2, 3, 4. Number 3. Sorry. Oh, sorry. I want to choose there. I have question number 4. Question number 5. And I think I have 6 also. Question number 4. Surah Al-Fatiha. That's the opener. M.O.B. Fatiha, opener long by Ishino. It was revealed to the Prophet Muhammad sallallahu alaihi wasallam. It was revealed to him. Ànábì gba súrà yẹn ní ọ̀nà mélòó? Ọ̀nà méjì. Níbo àti níbo? Allahu Akbar, Allahu Akbar. The Surah Al-Fatiha was revealed to the Prophet sallallahu alaihi wasallam at Mecca and Medina. Alhamdulillah Rabbil Alamin. Oh yeah, I pick another number. Question number 5. Surah Al-Fatiha, what's the meaning? That's the name, that's the name. Can you please tell me at least 1 to 3 or 1 to 2 of the meaning of Surah Al-Fatiha? Yes. The meaning. Okay. Ọba tó ní ìkápá ni ó ní ìkápá gbogbo ọjọ́ ẹ̀sán. Ó yá ẹ fún mi lẹ́ẹ̀kan sí. Náà ìjà aláǹdílé. Okay. Bóyá afínimọ̀ náà Yorùbá ló máa ń ti bẹ̀. It didn't show out on the most of the traditional meaning here. Almighty Allah, it's like we are pleading all onto Him because the Surah Al-Fatiha was divided into 2. One is for Allah and one is for us, the Ummah. Because within the 1 to 4 or 1 to 5, it's only for Allah subhanahu wa ta'ala. Why the last verse is meant for us? It didn't show out it didn't guide us to the right path. If you want more ojuano to that's the name. Okay? I need number 6. Okay, what is the name of the fasting after Ramadan? Àwọn tá a máa ń gbà lẹ́yìn Ramadan lẹ́sẹ̀kẹsẹ̀. Àti pé mélòó? Mẹ́fà. Sita ti Shawwal, Allahu Akbar. Alhamdulillahi Rabbil Alamin. Ipò ẹgbà àwọn ìbéèrè wa ẹ̀. Àwa náà a máa ń pè tẹ́sí pẹ̀lú àwọn gift wa. Látọ̀dọ̀ Mr. Lanre Sulaiman. Ṣé ẹ wà online báyìí? Ẹ ń wò mí live. Alhamdulillahi. A máa fún yín ní ìṣẹ̀mù ẹgbẹ́ mo ti fọwọ́ sí ìṣẹ̀mù yín. Ṣẹ́rí. Alhamdulillahi látọ̀dọ̀ Mr. Lanre Sulaiman. Bákan náà láti ọ̀dọ̀ Princess Adébánjọ títí lọ pẹ́ a máa fún yín ní custard. Ṣé ti rí custard yìí? Ẹ wò dáadáa ṣẹ́rí lọ́wọ́ mi. Alhamdulillahi. Bákan náà láti ọ̀dọ̀ Mr. Chooks a máa fún yín ní spaghetti méjì. Ṣé èmi kọ́ lẹ máa dúpẹ́ fún àwọn ẹgbẹ́ ọlọ́run bá tó ṣètò ẹ̀yẹn lẹ máa dúpẹ́ fún àwọn ọ̀dẹ̀ nìkan máa bá a ṣàdúrà fún. Bákan náà látọ̀dọ̀ The Capo Foundation ṣe é pé gúùpù tiwa ẹ kó yàtọ̀ sí gbogbo àwọn gúùpù tó kù. We have a lot of things that still ahead of us that we are planning to do, and the entire member will benefit a lot.
that they will never or ever regret of joining this great group, inshallah, because I know this program have gone beyond their imagination. Shall I believe Papa Shibai? Shall I believe? I believe with the Kapo. Since that you have believed, I don't have a bomb bad in Ipalau for me. That's your daughter, the Kapo Foundation. Emma will do that. Shall I leave me? Kini mo boy. Kini mo finger mi sórí ẹ. Ẹ wo dáadáa o, tẹ́ bá ń rí. Kini a máa fún yín ní mílù látọ̀dọ̀ the Kapo Foundation. Bákan náà, a máa fún yín ní milk. Bákan náà, a máa fún yín ní sugar láti ọ̀dọ̀ the Kapo Foundation. Bákan náà, ẹ máa jẹ fún golden penny instant noodles odindi pálí kan. Kò ń ṣe àfò, kò ń ṣe ẹyọ odindi pálí kan. Bákan náà, a máa fún yín ní òróró láti ọ̀dọ̀ the Kapo Foundation King. Ṣé ti rí? Ẹ jọ ṣẹ́ ní ẹni fìlà the Kapo. Ẹni ẹ ṣọ́ ẹ má pa inú Ramadan làwà. Ẹni ok láti ẹ̀ nígbà tó fún yín kan tó máa dínkù. Ẹ lè dé méjì wà tàbá ti fẹ́ ní programme ẹ dé méjì pọ̀ kẹ́bí ṣò wá. Ẹ pé the Kapo fún yín ní fìlà. A máa fún yín ní the Kapo fan. A máa fún yín ní odindi fìlà kan. Inshallah ìkúdọ̀ ti dà. Wíṣbàn dín kọ́ṣẹ́ ní. Ẹ tún níyẹn náà Allahu Akbar. Ẹ máa dé bọ̀ tó bá ti ń bọ̀ nígbà tí a bá fẹ́ ṣe programme a máa fún yín ní wíṣbàn náà. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wà á yá kún gbogbo àwọn tó wá ṣètò yìí náà tó fi rí bẹ́ẹ̀ ẹ má gbàgbé àti bá a ṣàdúrà fún un. Ẹ bá fún ẹlòmíì náà ní ààyè láti ètò wọlé. Last question tí a máa attend sí òun náà lélẹ́yìn inshallah gbọdọ̀ ti láì tààlà. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Hello. Hello. Ẹni tó pè wá sí tí Ọlọ́run kádà bẹ kó kọ́ tẹ́ bá náà fà ní ẹ̀pọ̀ wá padà á pè jẹ́. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹjọ̀ ta ló pè wá kí ló kọ wá? Naam? Mrs. Slifat Lawal. Ṣé o kọ́ta lórí Kapo náà nìyẹn? Hello. Orúkọ ọ̀lẹ́ ló ní the Kapo. Okay. Okay, slim chair. Okay. Ẹjọ́, a ní question wa pọ̀ mọ́. I have question 13 here with me. And àwọn question mi náà wá ṣá, kò sábà pọ̀. A ní question 13. A ní question 14. Oya, èwo lẹ fẹ́ kọ́ dáhùn ní méjèèjì ọdún tàbíwájú. Ṣèbí Muslim ní àgbà alhamdulillah. Question 14 àbí. Tábà rò kú that is báwù down lórí ìrìn tábà rò kú. Tábà bá it's not frustrating though. Tábà rò kú tábà bẹ̀rẹ̀. Kí ni nǹkan tá máa ń wé lórí ibẹ̀? Kí ni nǹkan tá máa ń wí lórí ìdòkú yẹn? Naam? Hello, tá bá rògbò kí ni nǹkan tá máa ń wí? Kí n kírun ni, ṣebí Mùsùlùmí ni. Kí n kírun, ṣé bí kò dá kí ọmọ máa kírun? Ẹ jẹ́ fún opportunity ẹyọ kan sí. Subhana lẹ́sẹ̀ àlẹ́ àdúgbò Subhana ó kù kọ̀ọ̀kan tó ṣe. Subhana láìla sí orúkọ
rabbi al-azim alhamdulillah ṣe gẹ́ẹ̀tì ẹ̀ ní subhana rabbi al-azim wa bihamdihi. Bákan náà ọyẹ mú question number 31 nìyí. Ok, àwẹ̀ tá à ń gbà yìí is basically on what? Kí ló náà bá fẹ́ fi ṣe lára wa? Kí ló náà ṣe ní ká gbàwẹ̀ gangan? Tó yẹ kí ló náà ṣe ní ká gbàwẹ̀? Lakum shahatakum. That's not because of shakwa. That's the fairness of fairness. Yeah. Yes, fairness of Allah. Ṣé lè dákọ̀ bí abẹ́ sura mẹ́ta nínú Al-Qur'an àbí mẹ́rin? Okay. Surat Al-Imran. Abẹ́ jí Qur'an ni wò. Surat Al-Kahf. Ìgbà wo la máa ń ṣe Surat Al-Kahf? Ànábì ní ká máa ṣe ànábì wa ṣe wá lójú gbogbo ká máa ṣe Kahf. Allahu Akbar. Ó dàbí ẹ̀kọ́ ń kírun ni ó dàbí báwọn àfáàrin díẹ̀díẹ̀. Ànábì ní ká máa ka Surat Al-Kahf ní gbogbo ọjọ́ Friday. Gbogbo àyùkọ́ tó wà bẹ́ẹ̀ gbogbo ní gbogbo ẹni Ànábì sallallahu alaihi wasallam. Ó ní gbogbo ẹni tó bá ka Surat Al-Kahf níjọ́ Friday láàárọ̀ kílẹ̀ tó ṣú àbúrò kan ò ní kàn láti gbọ́ yẹn títí di ìjọ Jímọ̀ kejì tó bá tó àká bẹ́ẹ̀ Ànábì ló sọ bẹ́ẹ̀ ẹ̀dá pọ́pọ́ Ànábì láàyè tí kò wá nílẹ̀ hàwù àní kò ń sọ̀rọ̀ pẹ̀lú fẹ́ ni ṣé mọ̀ bẹ́ẹ̀ ó yẹ dákọ̀ bí sọ́wọ́sì méjì sí ká máa lọ́ni ká lè fi rádọ̀ kó ká nítorí ètò sọ́wọ́tò nurse òkè àtẹ̀wù sọ́wọ́ àtẹ̀lẹ̀ fàlà kó làbẹ̀ má fi yẹn ṣàbí àlàlẹ̀ Allahu Akbar Allahu Akbar. Ibi náà ni ẹ̀yin náà ni last question tí a máa àti last call tá a máa gbà ní Benin pẹ̀lú òkú Ọlọ́run tó bá ti di next week a máa tún kàn sí láti ṣé ẹ wà pẹ̀lú mi bí ṣe sún fàtàwà. Ẹ wà pẹ̀lú mi ṣé ẹ ń wò mí live program báyìí ní abẹ́kọ̀ọ́ pé mi. Ẹ wò mí ẹ ń wò mí tẹ́lẹ̀ bọ́ pé mi. Ẹgbẹ́ ọpẹ́ fọlọ́ láti ọ̀dọ̀ Mr. Lanre Sulaiman a máa fún yín ní sẹ̀mù tó bá jẹ́ ń wò mí ni ẹ máa rí ọgbọ̀n nǹkan tá à ń fún yín a máa fún yín ní sẹ̀mù. Bákan náà láti ọ̀dọ̀ Princess Adébánjọ Títílọpẹ́ a máa fún yín ní custard tẹ́ bá ń wò mí. Inshallah. Bákan náà láti ọ̀dọ̀ Mr. Chooks a máa fún yín ní spaghetti méjì kò ń ṣe pieces ẹyọ méjì odindi méjì ní tó wà ní 900 tí 900 ẹ̀gbọ́n pé 900 ẹ̀ pé kó dínkù àdẹ̀já mi àyọ méjì yẹn kó náà odindi méjì yẹn náà ni ó pé láti ọ̀dọ̀ Mr. Chooks. Bákan náà láti ọ̀dọ̀ The Capo Foundation wọ́n ní ká fún yín ní mílò ẹ máa bá a ṣàdúrà fún wọn ní gbogbo àwọn tí wọ́n ṣe ètò yìí náà tó fi ń rí báyìí ẹ máa bá a bẹ náà bá wọn nítorí pé nínú àsìkò tá a wà yìí ó fẹ́ẹ̀ ṣe díẹ̀ kéèyàn tó lè kówó jọ kó wá ṣe nǹkan báyìí wallahi lazim gbogbo àwọn tó bá ń ṣe ẹ jẹ́ ká fi gbogbo àwọn tó ń ṣe náà káwa máa ń fún wọn sọ́dọ̀ náà kọ́lọ̀ bá máa ràn wọ́n lọ́wọ́. Bákan náà The Capo Foundation wọ́n ní ká fún yín ní milk tó bá jẹ́ ìrí mi dáadáa milk wọ́n ní ká fún yín ní milk ẹ máa bá a ṣàdúrà fún un. Bákan náà wọ́n ní ká fún yín ní nóbìl ti pálí kan. Allahu Akbar. Ẹ bá wò mí bóyá ní ìsàbílẹ̀ tàyẹ̀ máa rí mi àwọn ẹ̀bùn yín. Bákan náà wọ́n ní ká fún yín ní ṣẹ́ni wristband The Capo. Ẹni bọ̀dọ̀ ohun ti bẹ́ẹ̀ náà àwọn tún ní ká fún yín sí kẹ́ máa lo dọ́bùdọ́bù kẹ́lẹ́ bọ́. Bákan náà ṣẹ́ni fìlà The Capo. Ẹni ìgbàgbẹ́ tó pa ẹ̀ parọ́ nípa ẹni. Ok, alhamdulillah. Òróró náà wọ́n ní ká fún yín. Wọ́n ní ká fún yín ní òróró kẹ́lẹ̀ bá fi ṣe ọbẹ̀ fún àwọn dádì wa dáadáa. Ṣé ń list àwọn nǹkan tó fún yín? Àwọn òtí ẹ̀ ní ṣòdòdó fún yín gọ́tà náà fún yín àwa náà mọ̀. Bákan náà a fún yín ní ṣúgà. Alhamdulillahi rabbil alamin. ẹ máa bá ẹ máa contact ìṣá láti lè gba gbogbo gift yìí ìdèbí náà la máa stop program náà sí. Èmi ni àbúrò yín ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín Abdullahi Babatunde abẹ́ ọlọ́run bọba tààlà kó ṣe òkòyí tó kù náà kó ṣe nírọ̀rùn fún wa kó àwọn tó wá ṣe olùgbọ̀wọ́ ètò yìí náà láti ibi tó ti bẹ̀rẹ̀ ní débi tí ó parí dé.
abẹ ọlọ́run ọba kí ọlọ́run ọba jọ kí ó má jẹ́ kí àpò wọn gbẹ láéláé ọba tó ń ṣàánú ẹrú kọ́lọ́n bá ṣàánú wọn ibi táwọn náà ti lérò oore àti ibi tí wọn ti lérò oore kọ́lọ́n bá ṣoore fún wọn wàláhì tá a bá wò nínú àsìkò yìí dùn púpọ̀ ká má sọ nǹkan míì but they still devote their time they devote their wealth they devote all their effort to do this ọlọ́run ọba tó wá ṣe lé náà fún wọn nírọ̀rùn abẹ́ ọlọ́run bá kọ́lọ́n máa dọ́rẹ̀ wọn dúró sórí ilé ọlọ́run àlékún oore kí ọlọ́run bá bá a ṣe fún wọn bákan náà gbogbo àtàwà nílé tá à ń wò nù abára ẹni tó ìfẹ́ support wa ẹ jọ ẹ lè support wa we are say the Kapo Charity Foundation ọgbọ́n tó bá ìfẹ́ wọn wà lọ́wọ́ ẹjọ́ ń torí ọlọ́run bá wọn gbọ́ lọ́wọ́ wàkúrò kan lára sí astaghfirullah innallaha ghafurur rahim gbogbo àwọn elétò náà tájọ wà ń bí tájọ ṣe ọlọ́run bá jọ ilé wọn ọ̀nà wọn kọ́lọ́ má jọ dàrú èmi àbúrò yìí náà Abdullahi Babatunde tí mo ń kọ ètò náà àlékún ilé àlékún ikímọ̀ kọ́lọ́ kó jogún fún mi la hawla wala quwwata illa billahi aliyyil azim assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. bákan náà gbogbo àwọn tí a jọ ṣe ètò yìí lénìí tọ́lọ́run fi jẹ́ kó máa dùn ún ṣe kọ́lọ́run fi jẹ́ kó máa rọrùn báyìí àwọn náà wà ní ibi bí ó bẹ̀rẹ̀ láti orí sista Yétúndé Ọmọ́tóyè ok sista Yétúndé Ọlátóyè gbọ́dọ̀ jẹ́ pé Babátúndé àti Yétúndé náà ni ẹni pé bákan náà la ìjọ rí èmi kàn pupa jù wọ́n lọ díẹ̀ ní ẹgbẹ́ náà bá tóbi bákan náà Slim J òun náà wà níbi bí pẹ̀lú wa Anita náà àwọn náà wà mí bí wọ́n ti ẹ̀ fojú hàn bákan náà Saheed Sanni Apàṣẹ àwọn náà wà mí K-Bash àwọn náà wà mí ok à ń retí Olúwa àwọn náà wà níbi bí pẹ̀lú wa. ok Sister Olaspide àwọn náà wà ní ibi bí pẹ̀lú àbí ìdájọ́ pé àtẹ̀kọ́ lọ́ti rẹ́rìn sí mi. Bàbá àgbà káfàtà Ajíbọ́lá Ògúngbẹ̀sán òun náà wà bí àwọn nǹkan ṣú ara wọn ni wọ́n tọ́jú àwọn tẹ́yìn àgbo olórí ẹbí káfàtà ẹ mọ bí wọ́n bá pìyàn lólórí ẹbí kò yí sí ẹ mọ iye ọmọ tó wà lábẹ́ báwọn yẹn ṣe máa bú wọn bẹ́ẹ̀ máa rẹ́rìn sí wọn ìgbọ́n olórí ẹbí àwọn gbọ́dọ̀ máa mọ̀ gbé olórí ni wá a máa gbẹ̀gbin tó pọ̀ mọ́ra olórí ẹbí àwọn náà wà ń bí bákan náà abẹ́lọ́ǹba gbogbo àwa tá a jẹ́ mẹ́mbà náà tá a wà nílé ni àwa tá a kàn ń gbọ́ wa ni àwa tá a wà hàn ẹ́ ni torí èmi àbúrò yẹn ọmọ yín náà ọlọ́mọ jẹ́ kí gbogbo àkàmọ̀ padà sábúrú orí ayé àtàlẹ́kí àmọ́ kọ́lọ́ wa ṣe fún wa wà kó lò pẹ̀lú ògùn ọlọ́run tó bá tún di next week Wednesday the program will continue láti 5 p.m. kò ní jẹ́ 5:30 mọ́ 5 p.m. everything would have set perfectly better than this inshallah bi qudratillah assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.